أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ومولانا محمد بن عبد الله وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين وبعد أوقفنا فن ولون ti o ton fun wa lanfani lati ton pade lori eto jawami'ul kalim ni osan toni atoro ki ati ke fun anabi muhammad sallallahu alaihi wasallam olodum masa ba wa ke awon ara ile re awon ijo anabi muhammad olodum ba wa ke gbogbo awon atele won titi to fi dori gbogbo awon afa wa na lato ke dele olodum ko fa ko ba pa gbogbo won po ke amen jawami'ul kalim ninu ile kewu hadithi anabi muhammad sallallahu alaihi wasallam ni jawami'ul kalim awon gba nko gbi oro oro die ti o si ma ni itumo to po latenu anabi muhammad sallallahu alaihi wasallam ibi ti a nlo leni oni hadithi kan ti o waye lati odo anabi muhammad ibere hadithi na ni wi pe ad-dinun nasiha ad-dinun nasiha ad-dinun nasiha bi anabi muhammad bo ti rora mu hadithi na wa ni kelima meji pere ni eyan rusin olohun ituma hadithi yi o na ni wi pe nta n pe ni esin ona ni nta agbe kale agbe kale lori anasiha ka se mimo laarin ara wa ka se mimo ka funra wa ni moran so nti a npe ni anasiha oni yi anasiha yi ona ni won npe ni al ikhlas gbogbo awujo ta ba wa o bukata pe a ma je omo iya laarin ara wa a ma jo ma baba a ma je oko ati yawo a ma je ore sore a ma je aladugo anasiana gbogbo ru awon eyi nbi ta ba ti jo wa be a ma lo ife pelu ara wa ibi ta ba tin lo ife ife oni mu en ta ba nife ni mu ki ari wi po fe sonu ka wa pe pada ololufe ni pe ololufe re eni ta ba nife gbogbo bi o ba wo le tori bo gbogbo bi o ba wo le sonu si ko kan wa idini ti ale muhammad fi wan ba wa soro wi pe adinu an-nasiha esin wa yes islamu yi ona o wa founded on exchange of advice kama funra wa ni imoran kama so bi pe bo ba le ku oku e bo ba le lo ko lo bo ba si le sun bo ba le ji ko si n to kan mi be mi ba sa ti sun ti mo ba ti ji so eleyi ki se oro to ye ka ma gbo lenu muslimi awon kalima meji yi awon awosoye nbe nbe to po awon anfani nbe nbe to po awon ogbon nbe nbe lopo lopo ninu enti ka se apedele hadisi yi ngba ti won so ti anabi so gbolohun yi fun awon sahaba hadisi wa ninu sahih muslim ninu hadisi tamim ad-dari anabi ni ad-dinu an-nasiha kulina liman qala lillahi ولكتابه ولرسوله ولأئمة المسلمين وعامتهم الدين النصيحة awa so an sahaba wa ni awa be lo anabi wi pe liman ta ni ka ma se nasiha fun won ni lillahi fun olohun oba walikitabihi tira olohun walirasulihi ojise olohun ati awon aimatil muslimin awon leaders of muslim wa amatihim and their common folk atawon ogoro won awon ajo won lapapo alehuma eseun nitori na an-nasiha haqqun likulli muslim eto gbogbo muslimi ni lori omo ni keji re to je muslimi bi be na
Anabi sallallahu alaihi wasallam o ari yi ka ninu hadithi re pe hakuli muslimi ala li muslimi sit iwo muslimi lori muslimi mefa ni akoko ninu re ni pe idha laqita fasallimu alayhi when you meet him offer him greetings to ba pade re ki sallimu alayhi salama si ba ba jo pade ara wa ka salama si ra wa eni ba salama si na o ye ko no down assalamu alaikum wa alaikum assalam won exchange pleasantry wa idha da'aka fa ajibuhu eto ele keji o na ni bi pe ti muslimi egbe muslimi to ba fun o ni invitation ani mbai ta fe se ninu nile wa ninu awon nkan rere ti en ma pe eyan si fa ajibuhu lo da lohun eto re lo bere lowo re yen ogboro da lohun wa idha stansahaka fansah lahu to ba wa bere advice toro re kan ke eyan o se ko se mona o lati gba ni mona gege bolohun ba se fi yi o to o se fi yi o mo wa idha atisa fa hamidallaha fa samitihu to ba sin to ba sin to si dupe lodo olohun pe alhamdulillah fa kul iwo na wa so ye pe yarhamukallah olohun o ba mi ke o di elekerin elekarun ni pe wa idha marida fa'udihu to ba saisan to saare fa'udihu iwo na lo ki wa idha mata fatibahu nigba to ba tun wa gbe mimi to jade kuro laye ninu eto muslimi lori muslimi ni wi pe a lati tele oku re lo si ite gbogbo awon eto won yi eyi ta fe lo nbe ni wi pe idha stanso haka fansahalahu nigba to ba bere fun imoran eya fun ni imoran na o so ki la wa npe ni imoran yi awon afa awon define e wọn mú tàrífù rẹ̀ wáyé pé bàdínù lè xọ́ẹ́rí lè lọ́gáyé bàdínù lè xọ́ẹ́rí lè lọ́gáyé mi máa fi oore téèyàn máa wípé oore ni kíní ká fi ọ̀nà oore ká fi hàn yàn ká fi ọ̀nà oore ọ̀nà ọ̀là ni ká fi hàn yàn n ti ẹ̀ ń pè ní nàṣíhà ìkan nínú ìtumọ̀ rẹ̀ information of economy kárí wípé bọ́ọ̀bá rìn báyìí yóò já sí báyìí fún ọ nínú oore ká wá pe àwọn èèyàn sí wípé tọ̀ bẹ́ẹ̀mi náà ti ń rìn rèé o ìwọ náà wá rìn báyìí o láwọn ọ̀nà tó dáa tí ìsọ̀nà olè tí ìsọ̀nà jìbìtì tí ìsọ̀nà jàǹbá tí ìsọ̀nà yàwúyàwú ẹni tí bá ń fún èèyàn nímọ̀ràn eléyìí ń ẹni tó fẹ́ràn èèyàn láti tọ́ka rẹ̀ síbi rẹ ni iṣẹ́ ká fúnra ẹni nímọ̀ràn rẹ̀ yìí amálùlẹ̀ àmbìyáhi wálé mọ̀rìsàlì iṣẹ́ àwọn òjíṣẹ́ ọlọ́run ọba ni tí wọ́n ti lọ ṣáájú ifun kí arábà muhammad sallallahu alaihi wasallam kó tó dé arí eléyìí kà nínú ọ̀rọ̀ annabi nuh alayhi salatu wasalam nígbà tí ń jíṣẹ́ fáwọn èèyàn rẹ̀ nínú súrátul ahra ó ní ubalighukum risalati rabbi wa ansahu lakum wa a'lamu minallahi ma la ta'lamun tí mo ń bá yín sọ lójoojúmọ́ tí mo ń jíṣẹ́ fún yín tí mo ń sọ fún yín iṣẹ́ ọlọ́run ọba mi ni mo ń jẹ́ fún yín wà á ń sọ́hù lákùn mo sì ń gbà yín nímọ̀ràn I'm advising you mo ń gbà yín nímọ̀ràn wà á lámù mí náà láàyè má la tààlàmùn in tó yé mi púpọ̀ nípa ọlọ́run ó pọ̀ lọ́dọ̀ mi ju ti ẹ̀yin àwọn tẹ́yìn ò tiẹ̀ mọ̀ pàápàá èmi mọ̀ so látara eléyìí a rí wípé ẹni tí ó fún yàn nímọ̀ràn ó túmọ̀ sí wípé àwọn information kan ń bẹ lọ́dọ̀ rẹ̀ tó ṣe wípé ó fẹ́ pe àkíyèsí ẹni tí ò sí irú information yìí lọ́dọ̀ rẹ̀ láti pe òun náà sí. experience kan wà lọ́dọ̀ rẹ̀. tó ń fẹ́ ṣíà tó fẹ́ pín pé já jọ pín. ká fúnra ẹni nímọ̀ràn yìí ó wá ṣe pàtàkì púpọ̀ fún òbí lórí àwọn ọmọ fún ọkọ lọ́dọ̀ ìyàwó fún ọ̀rẹ́ lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ aládùúgbò rẹ̀ fún ìjọba sí àwọn ọmọ abẹ́ wọn aráàlú náà fúnjọba arí eléyìí kà nínú hadith tí makele bunu yasa tó gbà wá lọ́tọ̀ adébà muhammad ó ní mọ́mìnì abudin yastari ihi lọ́hùrọ̀ iyatan falamuyẹ hoti a bina se ha illa lamuyẹ jidiro ihatali janna sadaka rasul anabi ni ẹrú yòówù tí ọlọ́run bá yàn ní alákòóso
t'olorun yan ni oludari lori awon awon kan tin da je o na ni awon ajo kan labe won kere ni o won po ni o o le je imam o le je imam le director o le director bi se manager bi se gbogbo o le je baale be ninu le nu odede o le joba ilu o le joloye alangua gbogbo en ti ba wo je gbogbo ni abawa ku awon eyan kan sabe won falamu ya huti a binasiha ko wa yi won po ko wa ma fi mama won pelu nasiha imaran re ba ti ma se lu ti o fi ma lo dede ni bi nkan o ti ma dun ni so ti o wa se ru yin iru e tawon ijoba wa ti won se yi ti won fun wa ni moran yi iru n tolohun pa won lase pe ki won o se o na ni won se fun wa yin wi pe e sanu awon eyan won yi e ma pe be ba ma soro bi won o ba gbo bi e ba le fun won o ku bi e ba le te ki won o te bi e ba le sare ki won o sare ti won o wa gba won wa ti amole ni ti mole pe e fe ko ale e gboro jade se bi o se ti alorun bi o se te wa lorun na ara na si ani won ni bi won ba se be gbogbo eni aba koyan sabe re to wa ni be ba wo awon mo ti awon mo kan wa n gboro loni to ja si wi pe awon mo onimu ku mu oni je ku je onirin ku rin bi an ba le ile to ba ye ki won o peru won sodo ki won o fun won ni moran ti won o seru e ntolo won ba so atana bi so nu hadith re pe lam yajidro ihatali janna iru eni be oni ri oni gborun alijanna de bi wi pe yo ti e wo be oni gborun alijanna asaidina umaru bin al-khattab oni la khaira fi qaumin laysu binasihin ولا خير في قوم لا يحبون الناصحين افا امام اي صحابي واغبا اوني كو سوري لارا اون ايان كان تو جاسي وي بي ليسو بناصحين بي غوغو ايان با نو لو باي وون اي سي كو كان مي ني وون سي ما سي نتيتي وون ني وون سي ما هوا اون ايان كان وون كو تون وا سوري لارا وون اون وو ني اون تو سي وي بي ti won ba n ba won soro ti won fun won ni moran won o ni gbo la yo hibuna nasi e won ko ti ikun si ni pe e ma da ba yen lohun e ma da la gomina yen lo n jare e ma da director yen lo n jare e ma da president yen e ma da won afa yen lo n jare la khaira fi qaumin sayidina umar on lo so be so olohun ko ma fi wa sinu awon ti won so yi pe ko sore lara won amen an nasiha ta ba wa fun yan ta ba fe ka fun yan ni moran yi won ni nitori ki la fi fun ni imoran akoko ninu e ni pe ni takeke mabuda il ubudiyati fil ard nitori ka gbogbo wa ka le ba ajo je eru olohun ka le jo je eru fun olohun lori ile tori wi pe ntolorun lo ni ka wa se o na ni lori aye ni pe ma khalaqtu lil jinna wal insa illa liya'budun olorun ni mi o da awon eyan atalijanu nitori ki won le je eru fe mi olorun ni kan le wa sin mi so awon afaesin idini ti won o fi wa ni dake bi an ba ri yan tin lo sebo nibi kan ti an ri yan tin lo bogi tin lo bo ope tin lo bo odo tin lo se nti o to won wa so wi pe mo umiru ase t'olorun oba pa yin eyin eyan o na ni pe le yabudullah mukhlisina lahu dinna esin gbogbo n tin ba nje ijosin olorun oba nikan o nla se fun so ara anfani pe kinu olorun o le ma dun wi pe emi na ni gbogbo eyan ni won sin to bayi so loni elekeji ninu anfani ta ma tori re ta fi se afi pe eyan sakiyesi wi pe al amru bil ma'ruf wa nahyu anil munkar won ni lil akhth ala yadil munharifin awon mischief makers mischief makers awon to ja si wi pe won je alaburu lawujo ti won wa wayward awon alai gboro to se wi pe bi a ba so wi pe ona owo tun ni egba ona owo si lawon mo gba lo e ma mu gboma iwo nga ni won ma mu e ma mu ti ma o ti nga ni won mura si e ma wo wo ku wo ma iwo ku wo nga ni won mura si won ni ta ka ma wo won ni ran e se wa si fun e pe won e fun won ni maran baba to biru won e pe won ai ko won lomo ka pe ati apo ko lomo mo yo po nu omo mi ai yo ru won po lomo e pe na ni e ba soro
e tun ma fi e tun ma be olohun fun won pe olohun dakun ba ntun omo yi se a ki le won danu nitori kini ka le ba saformo awujo ka le purify awujo wa ni bi awon oniwokuwo awon western way of life Western way of life. Only come on, so we pay. Don't meddle into my affairs. So, Igbesi aye mi. It's my private setting. So, any kaka o ma dasi. So, tko na wa ma suenya netori we pay. Olo kujubo. Igbesi aye. Hello me. So, ba se wa ninu aye. Bi bata wa ninu oko ju omi ni. Ati jo wonu oko ola ni gbogbo wa jo wo akura wa awa re nikan ninu ta jo wa nu oko o wa lo yo ake o wa bo sibi ogangan waju abegbe kan ninu oko nwa nse ike ni wa o fe yo ibi kan jade nibe npe bo mi ba le wole ko wole nbe won ni kilo nse won ni kilo nse won ni pe o nfe yo pako to wa laarin ki o ndodo re ni o wa ni ofe enikan kan mo da si mi o odo temi ni waju mi mo wa ibi mo jo ko si nikan ni mo fe yo pako be se bi gogo eni o wa nu oko kini ntero ko ye kin o se bi o pa jo ni la kai won o gba lowo mu ni won ni ji ori aburu to fe se tori pe te ba da kede ma won ni wo wi pe ko kan mi e ba ye ti e lo wa e ji o yo wa lati o ba yo bo mi ba bere si pada wole ni be yen gbogbo bi te de na le jo wa teri sinu omi patapata bo ti ri ni fun be ba re nikan tin saburu lawujo te wa dake ni biri kan la nkan na ayan ero olon kan ko leta sin ka to kun le la ipe yi o ti wi o ni inu e to fun gbogbo awon lecture ta tin se bo la teyin o wa ni gbogbo ile iwo to wa ni ofa yi o ni confirm o ni gbogbo e lo ti di ile ibi tawon omo bu yen ma na ma wo ta ti mo bo o lerun ti won ba ni isin ni pe ni akoran pelu awon omo jambo leyin awon primary school upcoming generation upcoming generation o lerun ti n ba won iru eleyi ni isin ti e so o dabi gba ti awon omo tan mu ku mu kaakiri o dabi eni ti won ti mu aki tan fe ma gbe waju ibi ti awon joko sinu oko ju mi ta jo wa e dakun kini ka le se lawujo yi emi wo pe bo la se fe put gbogbo kini si lilo gbogbo ta n so yi gbogbo oro lohun ta n so awon eni oro kan kini te fe so laarin yi dokun anabi muhammad sallallahu alaihi wasallam anabi ni man raha minkum munkara falyuga yirehu bi yadihi ati ri wi pe awon imukumu lawujo yi o ti di phenomenon o ti wa di phenomenon de bi wi pe awon ta tun pe wi pe e ba wa ba awon omo yi soro e ba wa se awon na mu kala male ana mu ari nu awon olori nu awon asiwaju to ja si wi pe nbi tawon na ti nbo ti e de bi won de niyan n lo fi soro ka so our level ti awon ti won ja si pe agbara fali yuga yiriwu bi yadi to se wipe e lo fowo yi ti won so wipe aban kini ko godo waye mo ni e ojo community ti wa o agbo afi agbogbo mo tabi kan ni ko lo mo gba be omo ko kan wa e lo mo gbe won wa awon kan won wa npo agbara eyin o si lowo eyin atemi ẹyin ta kí a lọ. Fali yoga yirihu biyadi awo bili sani hi eyi pada pẹlu ahan level ta wa jọ wa ni isin niyẹn wipe bili sani hi ọlọrun wi anabi wi awọn afa sọ level ta wa wanu awo bi kọlibi hi ẹni ti o ba wa ẹlomi o tun wa lagbara bili sani hi ko tun le fa wọn wiun. Tori pe ko si information be lodo re ko si kewu a fi ran bi kolibi yi gbogbo ba le ile kokan o gbodo wa fi okan ko na o fi ko yo o ma at level ti e ni pe yo wa ma sadua pe olohun o dakun ba wa yi kini pada nitori pe kini olohun so fun anu alquranu suratul maida aya 1:5 woni ya ayyuhal ladina amanu alaykum anfusakum la yadurrukum man dalla idha tadaitum Ọlọrun ani Sayyidina Abubakari o layin eyan nipa kakawo gbera ka mo soro si n ti n ba n lo ninu ilu ti n ba n lo ninu aye
Oni ema kaya kaninu al-Qur'an. Oni ya ayuhannas. Innakum takra'una. Adhihi li'aya. Watada'una ha fi gairi maudiha. Ola ya takai. Ema ka. Ewa ma fisi. Aye bitiki isa yere. Ema si tu. Misplace it. Ema si tu. Pe iyi ki se pe lori o pe. O dowo yin kaluku pe kaluku sa ti moju to le re ah wi pe laya duro kun man dollar e ma je okan yin e ma je oni yin lara gbogbo eni o ba sonu idata daitun nigba teyin ba ti mona Abubakar ni pe asitu en si haya yi tu o ba nko lolorun se fe o o la wa gbo se mi inna rasulullah sallallahu alaihi wasallam yaqul agbo ta nabi nso fun wa bayi wi pe Inna nasa idha rahawu li munkara la yugayirunahu au shaka an ya umma umullahu bi iqabihi Oni nta wa gbo lodo asaju eda oni bi pe tawon eyan ba ri nti o da lawujo tokan won ko awon to ye ki won o yi pada won wa ko won wa kawo gbera won o wa yi pada won o sise lori e au shaka an ya umma umullahu bi iqabihi o suma bi ya olohun o ba de koni da awon ti won se aburu yen nikan je yo wa kari gbogbo yin patapata ni so idini ta fi gbodo wa dake lenu ta fi gbodo ma wa so bi pe tori pe bi ya olohun ba de ta umu saliha wa taliha ateni re ateni bi gbogbo re patapata ni o pada wa kari so nitori na ko olohun ko mo sa sanu fun wa ah to ba tun di ni ola lagbara olohun ah bi a ba en ti o se wa si ti o fun ti o fun omo ni keji ni maran kini qualities to ye kari lara to na kini ru awon ah criteria se pe won san dede fun yen ni maran abi se wa si ti o fi ratewo gba o tun eyan na o tun leko ah bo ba labe adino alinasiha na ni so nitori na pelu ogo olon olon ko so waju ojo ola lo awon do so wa pelu ora nabi sallallahu alaihi wasallam tun tin bo aye na lataro ti agba ko re ni gba nko gbe oro e tun ri toni tun adino alinasiha adino alinasiha odun awara ni e je ka jo wi pelu mi e je ka ni adino alinasiha.